èmi ò lè bá Paul ṣọ̀rẹ́ láéláé, ọmọ bàbá olówó lèmi, èmi ò bọ́mọ Tálíkà ṣọ̀rẹ́. Bẹ́ẹ̀ ni, Paul ó ṣe ń kàwé, ó ṣe ọmọ mi dáadáa. Pétérù, kí ló ṣẹlẹ̀ sí èsì ìdánwò rẹ? Inú mi ò dùn rárá, o ò múnú bàbá rẹ dùn. Kí ló dé? Bàbá mi, ẹ má ṣe yọnu ìkànnì tíṣà yẹn, nítorí mo jọ́mọ bàbá olówó ni. Paul ó ṣe o múnú mi dùn, èsì ìdánwò rẹ dára, o múnú mi dùn. Máàmì, ẹ̀yin náà ṣeun lọ́pọ̀lọpọ̀, ìyá dáradára ni yín. Ẹ̀ ń ṣèwọ̀n bá tẹ̀lé ṣe. Lẹ́yìn 20 ọdún, Paul àti Peter pàdé. Paul, kí ló ń ṣe níbí? Pétérù, kí ló ń ṣe níbí? Pétérù dáhùn. Èmi, mo ti náwó bàbá mi tán, mo ń ṣọmọ bàbá olówó mi, ò fojú sẹ́kọ̀ mi, mo wá kúrò nílé ìwé, mo wá dẹni tó ń ṣọmọ ọ̀dọ̀ ní sọ olóúnjẹ. Paul, èmi Pétérù, ọ̀gá ilé ìfowópamọ́ ni mí, nítorí wípé mo fojú sí ẹ̀kọ́ mi, ó mú mi rántí òwe Yorùbá tó sọ wípé agbójú lógún fi rẹ̀ fòṣìta.